mo tún ráyọ̀ àdùnní òní lọ́jọ́ bí rẹ̀ ó yá gbéra ńlẹ̀ ó dìde. ọwọ́ òní dà ẹ̀jẹ̀ kárọ̀ ní o. ojúmọ́ òní tún ti mọ́ ire ló mọ́ lónìí toró ní lọ́jọ́ bí omi dá àdùnní. mo tún ráyọ̀ rọ́dún rẹ̀ wálé kan lónìí oríire àfire. bèbí bó wẹ̀ mọ́ kó jíire lọ́pọ̀ ilé bó wà fẹ̀mọ̀jò kó jíire ní sàárẹ̀ bómi dá àdùnní bá ti jíire lónìí ire lójú rẹ̀ rí. ọ̀pẹ́ nífẹ̀ lẹ́dùnmarè ọba àdániwáyé tó ní ọmọ bẹ̀bí bẹ̀bẹ̀ tí ń bẹ. ọmọ Jímọ̀ yagbéra ńlẹ̀ jẹ́ ńdélé bàbá tó bí ọlọ́mọ. mèbí ìlú Ẹ̀gbádò ni bàbá rẹ̀ ti ṣẹ̀ wá. àdùnní mèbí wọ̀ lọ́mọ owó yẹlé òtòṣì òyọ́mọ ènìyàn. ọmọ òtòṣì tó ṣubú lọ́jà tó fẹ̀rín sí. bolówó ilé bàbá tìyín bá ṣubú ṣe báriwo ni wọ́n máa ń ta. ọmọ owó yẹlé òtòṣì òyọ́mọ ènìyàn. àdùnní ó yá jẹ́ mọ́ ṣàdúrà fún ọba yìí wípé ìgúnnugún kì í kú ní rèwerèwe òní báwọn kún rèwerèwe. aráyé ìbínú omi mi báráyé òní bínú rẹ. òjòjò ní sowó kọ́mọ́ ní lájà kòkòkò báyìí lọ́rọ̀ tá le. wàá gbọ́ bí olúgbó ti ń gbọ́ wà tí wọ́n fèrègì jóbi. omidan ọmọ Jímọ̀ tó bá wọn gbóhùn mi lónìí tó ń gbọ́ wìrìwìrì ẹnu mi. mèbójì Spencer lórílẹ̀‐èdè Libya ló ní ìmọ̀ kí ọ. ó ní kémi ọmọ alágbàwí mọ̀ sọ báyìí wípé adùn ni ó mọ̀ jẹ́ tirẹ̀ lọ́jọ́ gbogbo.